intikabu soni anabi gbe buruda fun awambo kato pari oro re jamaa bil ikhtisari shadid ninu islami idajo orin meta lo pin si nti anabi se pelu re ati to pari oro la fe clear ninu meteta eyo kan lo muri bombe akoko gbogbo orin ti an ba ti nko to je wi pe ko si aburu nu re won fi nroyin olohun won fi nroyin islam won fi nroyin annabi ni iroyin to ba kitabu ati sunna mu ke se iroyin ti o se kini o to ti koje enu ala ke ma pe owo annabi ni kokoro le aye wa to ba wo o si ijoba wo o ti awon se nta nso ko run ke soro koro gbogbo run teni yi nso orara ni so iru eleyun tabi won fi nso isele to di sele ri kawo eyan o le fi keko pe so lohun ti la yin bayi e po ni istighfaru e ma re ile bodi wa masalasi ko de le lo yidi lasiko okoro o san fi oran wa leti edu awon eyan to fe bere nkan mi won won o ba tun ran wa leti baun abeyan fi nso nipa keyan o ma toju iya ki o ma toju baba re abeyan fi nso nipa keyan o ma toju yawo re ki awon na ma gbo oro soko re lenu gbogbo n ta saman daada won wa fi n korin oju kanu oju keji o ni da keji n ta so yi ko won ma korin buruku won ma forin royin oho obe won ma forin soro sokuso won ma forin bu esin olohun won ma fi orin yin oti won ma fi orin so pe alali ni zina ki won sa mo fori tako tolohun tabi nkan kan ti o da lenu won mo fori so idakeji nu ikini ikeji won wa lulu si akoko halali ninu islam akoko ta so halali ni ekeji haramu ni idajo kanu idajo keji orin iru en ta so wi pe o je da keji te ke ti en kon ko ku kon to jori buruku won ba tun lulu si ha o tun ti di wahala nu wahala haramu ni tele gangan lorin tele won tun wa fi kini o haramu won tun fi nsin lo sinu na bi eni ti en mu oti losan awe ni tun wa nfowo si mu ti hun ti ta kokko wa nko aha ta kokko yi won fi yin lo won fi so islam ni e ba tun lulu si ala tu tengim gbogbo nti ma rin ara ni jakin koda ko je fere ala tu tengim na ni ala tu min ala tu tengim ko je jita goje gbogbo ntori o je pata to ba tun ti wo en ta so pe fi royin olohun won fi royin islam won fi royin salam o na di aromu bi goiri in kami to lo wonu re o change idajo re o so di aromu ohun ni ogbo inti o ibi ti nkan ti daru mawun yan lojunu wi pe ha onu ken ko ba so pe bari bari oni rorun wo ko sa tun se tori bari sa olohun bi dai oni yan bari oni rorun wo ki lo ka wa pelu bari oni rorun wo in tesin olohun so in la clear fun ra wa oni bo se why enu bari lo nti alam nashra ewu ọ̀ràn burúkú ṣáàṣá àti pé ẹ̀mí ẹ̀yìn àfáì náà kì í ta máa gbé sẹ́yìn mọ́ kí ó tó bàyìí ẹ́ kùrìsì yíwà náà láti ha ṣé ò ní gbalára lórí wàbáhùn ọ̀dà bẹ́ẹ̀ náà bá náà máa kí ó ti ọmọ kí ó bàrí ilẹ̀ àwọn o ní àkọ́kọ́ náà wọ́n fi kùrà ní ìkọrin ọ̀ràn míì tún náà èèwọ̀ ni bẹ́ẹ̀yàn bá ń wá òpin kọ́lọ́hún bínú sí un kọ́ mọ́ fi kùrà ní ìkọrin ìlú tí bàrí wá ń lù sí un wọn ni ṣe ṣe ti gbọ́ òkìkí rẹ̀ ó ṣe kíníkà òkìkí kíníkà kankan ìyá kan wá kíníkà ní kan bẹ̀rẹ̀ ń kùn ìyá mi kan bẹ̀rẹ̀ ń kùn lẹ́sàkàn ìtàngbésà ilé sọ kankan ọ̀sàbù ń bẹ̀ kọlọ̀ yorùn kú mẹ́ àti ogun tí ń lù sí kàn máa fẹ́nu sọ̀rọ̀ nígbà káàbùdé olùwò ló múlọ ó ń sáwọn ló múlọ gbogbo ìgbà tá a bá ti ń kọ orin
ti o mu nkan buruku kankan lo to je yin ese o la fi royin to je dada la fi nso ti nu o ba ti ewo ko sa buru nbe ta si ma jo tori pe ema jama ema wo ika ti nse fun wa o ti an ba wa fe package oron ko se n ti o wu tegbotegbo ba se nso yi ya ni ken ne an bi aya gan je ki esara pelu won komo wa ni lo gbo anabi bu olorin lewu re se bi oro ti bere nu so iru olorin wo oriwo loko naam ba maru la arabi wo idawaka so owa di jo kin tafsir won so ro pe awon afa won jon pe ti won ba se wasi to ba tawon eyan ogbo ti o wa su won won wa ma so pe tipo in ti o ba tun ma fi soro odi won ni we pe e mo won na we so be won ba tun ma sadua awi fun won titi won la won o ni gbo aso fun won titi won la won o ni gba ba wi fun won bi won fe o ka sadura fun won ba wi fun won bi won gba o ka sadura fun won robana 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 al a'la robana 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 al a'la mama je won ba igbo dodo re oluwa ko si aburu eleyun sugbon tani kan ba bo ta nbe hun koda ko je pe agolo odalomu abagolo bom fita ti lu nkan si in to so daro mu ni nitori in to wo yen in lo so di aro mu esin tan nabi mu wai walle esin re ni esin rorun ni ma damu wa o iro le npa o se won okoru na wa pada nabi nipo fe wo madina se npe to la alibadiru alaina min thaniyati liwadai wajaba shukuru alaina ma daa lillahi da'i tola an-nuru lil mu'min ila akhiri oni wallahi alladhi rafa as-samawati bi ghayri amadin mu okorin pade annabi wallahi alladhi la ilaha illa hu ko fese mulew bele pe won wa ko lutele pe annabi fe wo madina o na ni an to to annabi o le ko fun amo wa wa wi kankan annabi o le ko mo se ma ara nkan to fe tun se na nu ko wa sare ma wa ko nda mu jona lohun kini ko se kini wallahi won okorin pade annabi sallallahu alaihi wasallam ni n bọ lati mẹkọ fẹ wọ medina ẹ meje wọn tan wa gbogbo owo to wa ni kese ti ibari le magboma o pasuma magboma o ise ole ore ta n se ewo ni so pe won ti gba nu re teyin o tun wa duro de po fe fi se gbese bari ku ese re oba ku o ayin lo ma wura ku ese re ti won ba tun ku sinu islam la n so o ti won oba sebo ti won wawo ti won ona seeta ki wa ni idajo olorin gbogbo olorin to gba pe orin to n ko to n wa n lulu si aromu ni poki lo n ton idajo bi idajo sunday ti mugbo idajo ti e naanu sunday eleyi sunday ni abi suleiman gangan lo ko re sugbon sunday ni ati amala iwa ma mugbo o si n kirun ko si fi gbole ijakuje ebu kanu inzezina injale kò sì tún bá ń bẹ̀ kó pé kọ́lọ̀hún foríjìn kọ́ wá foríjìn tòótọ́ kọ́lọ̀hún foríjìn tó fi wá kú bẹ̀ bẹ́ẹ̀ ni ìdájọ́ olórin náà ṣùgbọ́n tó lórí má gbà pé ń tó ń ṣe wọn àlàálì ni gẹ́gẹ́ bí barista tàbẹ́ lómìnira ṣe ń ṣàlẹ́ǹjì àwọn èèyàn pé àwọn àfọ́ǹdà kí wọ́n kó tí àwọn wá ta ní sọ pé orin ọ̀dà kìnnìkan nítorí wípé tẹ̀ṣìrí òrìn yẹn wà tẹ̀ṣìrí òrìn hakun hollison lila agbọ́rọ̀fẹ́ hollison sí ìwọ̀ tẹ́nìkan ọ̀bọ̀ lọ́n pín ń bẹ̀ ó ní òfin mose ẹsẹ̀ báyìí ẹmẹ́sẹ̀ báyìí ọlọ́run nìkan ló ní manu ayé bẹ̀rẹ̀ ọlọ́run kọ́ sí oníṣẹ̀ríà kò fi lé ẹnì kankan lọ eléyìn ò lódì kẹfẹ́rí ṣùgbọ́n tó gbà pé àfà ẹ̀ẹ́mà wọ̀rí èmi náà ẹ jẹ́ kí mi náà sọ bó òbèsè rẹ̀ ṣe sọ ó ní tó ń bá ti lọ mẹ́ka òun ó fi palapàla lẹ̀ nǹkankan mo sì rí pé ọ̀rẹ́ pé òun ti gbà sílámù padà pé kọ̀ọ̀kan ni kórin mẹ́ngbọ̀ tó ti lọ mẹ́ka tó ní kọ́kọ́ sọ nígbà tí ó ti lọ ní ohun ìdíje lọ mẹ́ka tó tó bá ti lọ mẹ́ka òun fẹ́ lọ túbá ni ó ní kórin kórin mọ́ ó ní ṣáà òun náà ń gbà pé orin ọ̀dá ṣùgbọ́n gbogbo fara ẹ̀ balẹ̀ orin dà ìwọ lọ ń dà pọ̀ in tó ń lù sí ni ọ̀dà má ole má ròyìn ọlọ́run má sọ̀rọ̀ tọ̀ dá lẹ́nu orin dà àlàyé ló ṣe kí ni o ló bùkátà sí tí wọ́n bá ti lù sí kọ́ra wọn máa fi ròyìn ọlọ́run wọn máa fi ròyìn àlìjẹ náà ó di àrọ́ mu
won mo lulu si ko je pe wikuwi ni an wi ti en royin abi obe ti won royin oti ti en royin zina ti en royin wona wona ah ha iru eleyi abe yan royin tete ki a ma fori royin tete edumare je nla ma je nku edumare ma je nku je nla o ti en kon gba kan ti en ni wa ma se kini kan ni business eleyun out di aromu ko da won mo lulu si ti en ba wa lulu si o ti di oran ninu oran ani bi wa baburda.